Hello everyone. Hello Anta. Hello bro. Kino vi se. Aman jani. Di tege. Kino un si se fun so ko man je. Aje ye ni. Kilo wi? Aje ye ni. E ma lo, e ma lo. Ah. Aje ye ni sa. Kini ton si se fun gangan mo fe. Kini si se fun ni gbe. Ki do ti ba wa loju. Ido ti oju yo a gboda ni. Ni orogbo na. Be ni orogbo. Ati kini? O si se orogbo yo si se fun sa. Bolo. Olo. Ti ba se nko. Eh? Tu ba di sisi e mo fe pe ranse. Se pe o ti ma ja bo se wa igan. Ah, daddy ko ja ni. Eh, o so. Eh, to ba ye pe mo pawo kun yo lo ya. O so pe o pawo bayi. Be ni mi pawo sa. O so pe o pawo to ba pawo. Olo ni ti le n to ba. Se mo pe sida le n to n ba so sa. Be ni sa, mo ti ga so yin gan. Lo se le. I can't believe it.
blessing to you. Loruko Jesu asko ba fi leyin lo bayi. O e mo ore ti o mo wonu leyin. Nkan yin Olorun ni fowo baje. Olorun si ni fi ku to yawo pa yin. Loruko Jesu oki oki le mo. Amen. Safa lo wo. E se grandma la count account. Won ni account number. Oba ni ko. Olorun ki won ti wa. Go see the ring, yeah. We are done. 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 We
Arora, Arora. Awọn lo n benu Bible yi lo to. Mi gboro mo fi Bible yi dere o. Mo sa se mi ba le. Ala je mi nkan pa ko ni. E duro be. Ajemio. Kota ibi lo to yin ti awa je mole. Ewo mo gbadun ojo.